ni a ki kabo sori eto wa eto yi lorile lori ikanni the African Portal Radio TV Pretoria lorilede South Africa pelu ajosepo King FM 103.9 FM Ibadan ti won kale babe se Premier Hotel Okeribiti nibi teledu ajoko si lori eto yi ni out ti ma se igbelaruge ede ati asa ile karo ojire nibi ti out ti ma so awon itan ati awon nkan to ni se pelu aye ati ipin ati awon ilu ni ile adulawo a o ma mu orisirisi awon ilu ati awon eya bi won se bere awon to te ile do ati awon to koko de ilu ati awon igberiko papa ni ile yoruba a o ma se igbelaruge ede ati asa ile karo ojire awon nkan ta nilo lati mo laye olaju yi awon nkan to se pataki fun wa lati ni ki a le ri iye ati eye to wa ninu ede ati asa ile ajulawo oh my god eyi ni a o ma se igbelaruge lori eto yi laarin the African Portal Radio TV eyi to kale se Pretoria lorilede South Africa ati King FM 103.9 FM to wa nilu Ibadan oh my god ajosepo wa lati gbe ede ati asa ile karo ojire laruge o mo ni baje laifa abada e ma gbagbe o ojobo iyen Thursday leto yo ma waye laago mewa si mewa abo iyen 10 a.m. to 10:30 a.m. pelu oludari eto oludare olusan Samuel omo olusu agutan e se te n gbo wa te de n wo wa